ṣe méjì àwòrán kedere ẹsẹ̀ ló ṣe méjì arìnà wàsàwàsà. ìbàdí ló ṣe méjì àjòkó sórí ẹni téńté. ogójì èèyàn wá dúró ọgọ́rin ẹsẹ̀ ló jẹ́. torí tí n bá gbọ́rọ̀ ọjọ́ bí inú mi á sì máa dùn. a máa ṣe mí bọ́yẹ́ ṣe ń sooru. òní gan lọ́jọ́ bí Alhaji Moruf Adisa ọmọ Sókúnmi náà mò ń kó bẹ́rẹ́ fún. every 23rd of February ṣe bí lọ́jọ́ bí rẹ. ó kú ọdún aláṣẹ àtolùdarí Sakoba filling station ti bẹ ní kóró akẹ́. ó kú ọdún olówó orí Títílayọ̀. ilẹ̀ olówó orí Nasmont. ilẹ̀ olówó orí Basirat. ó kú ọdún ẹni tó ń fowó gbẹ̀sìn ga. ó kú ọdún ẹni tó ń ṣiṣẹ́ àlùjànnà. bàbá Asisat Alẹ́dẹ̀ kú ọdún. bàbá Asis bàbá Fetiat. bàbá Farouk bàbá Sọ̀nàbù ni mò ń kí. abẹ́ dúpẹ́ torí pé ọ̀rọ̀dún tuntun òòsà òkè tó kà wọ́n méèyàn. bàbá Wàlíàt bàbá Farid lọ́lá Olódùmarè ò ní kánjú kú. ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ẹ ló jẹ́ ò ní bá wọn bùrìbùrì jójó yà. Alhaji Adisa ọ̀yá já roríkì ìdílé yìí. ó kú ọdún ọmọ Ìjẹ̀bú. ará Ojúwò ọmọ Ojáyé ọmọ Ṣebẹ̀ṣẹ́gun ẹṣẹ́ ará Irewù ọmọ aṣàlèdè bí ẹni tí ò róbìnrin rí. ọmọ dúdú ò sí lé pupa ò ṣe bẹ̀ẹ́rẹ́. ó kú ọdún ọmọ ẹlẹ́yìí ògògò màjà. ó yé bí àwọ̀ kẹ̀kẹ́ ọ̀pàǹtì tí àrò orókun aràn ọ̀rá nìyẹn. ó kú ọdún ọmọ arẹwà lókèrè. ó yẹ jẹ́rìí jẹmọ̀ ìyẹn lẹ́gbàá lábẹ́ òkúta tíá. ó kú ọdún ọmọ jẹmọ̀ àkómọyìn ará àtàkì. jẹ mọ́mọ́ olókùró ni wọ́n ń kí ilé ọba tó bí yín lọ́mọ. ilé ọmọ ètè ní òní kùdé. èèyàn tó dé lẹ́yìn rẹ̀ ló ní gbàgede. èmi wọ lọ́mọ onílẹ̀kùn mọ́kànlélógún èyí tó yé wọ́kàn. ó kú ọdún ọmọ ẹ̀sọ́ ọdún ẹ̀sọ́ òde. èyí tọ́kàn ní bòde òye wọ̀. òní máa má pẹ́ ọlá máa mọ̀ kòkò ní kì í jẹ́ kó ọmọ jẹmọ̀ ó sọ̀lẹ̀. àkómọyìn ọmọ onílẹ̀. olówó orí Títílayọ̀ ọdún ayọ̀ ló mọ̀ ṣe. ilé aláṣẹ Àjùmọ̀bí group and company. Àdìsá ẹni ọlá ti kékeré yẹ. ṣèbí jẹ́jẹ́ nìwọ́ rárìn tegun lọ̀tà ń sáré. agbọ́mọ bí wọn oníwà pẹ̀lẹ́ ẹni rí oníwà tútù. ṣé ń bá Jùmọ̀bí ọ̀kan tàánú. ẹni orí bá fẹ́ lórí ń kó yọ. bàbá Asisat ọlá rẹ̀ pọ̀. ọpẹ́ mo ti ń gbẹ́ni tó ń jẹ́ Sókúnmi ọ̀nà ti dì. ṣùgbọ́n lọ́jọ́ tí mo rí Alhaji Moruf Adisa mo mọ̀ pé èèyàn ni mò ń rí. ilé àfúnimásìrègùn olówó orí Nasmont. Adisa kì í bá èèyàn jà kì í bẹ́ẹ̀ dà á bínú. jẹ́jẹ́ ní lọ kì í bínú ọmọ ẹnìkọ̀ọ̀kan àyàn ń ga sí ẹni okí tí ò dáhùn. ẹ wá wọ ọmọ Sókúnmi bó ṣe fàtàrí fa náírà mọ́dọ̀. Moruf Adisa máa gbọ́ àwa ní lápá bàbá kẹ́mọ́mọ́ lápá àti yeye ọ̀yá jẹ́ eléyà rẹ̀ ìyẹn nílẹ̀ Ìbàdàn. àlọ́ kú ọdún mọ́ Ìbàdàn méjì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé. ìlú Ògúnmọ́lá Olódòǹgò kẹrin lójú ogun. ìlú Ìbíkúnlẹ̀ lágbára jáyàjáyà. ìlú Àjàyí ògbórí ẹ̀fọn ṣe fìlàfìlà. ìlú Látòs Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbàdàn máa jẹ̀gbín yóò máa jẹ̀gbín jẹ̀ kára wọn àfi kára wọn fọ́ orí mu. Ìbàdàn máa jà bí tọ́jọ́ kìíní àná tọ́jà gbogbo lé lógún. Ìbàdàn kúrè Ìbàdàn bèrè kó tó wọ́ níbi olè gbé ń jàre olóhùn. a kì í wáyé kámọ́ lárùn kan lá ìjà kóró lárùn Ìbàdàn. ọdọọdún ni sákóruwé ọdọọdún lẹ̀ wá wá ọdọọdún lọ́mọ bẹ lọ́lá Olúwa. àgbò fọwọ́ gbá òní tirẹ̀ àdàgbà ó mu nítòsí. ọdọọdún làárọ̀ kú ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ bì lórí àtẹ kárí ẹni rẹ lọ́lá Olúwa. olówó orí Basirat kó gbó bọ́mọ owó tí igbó lé arọ́. kó dàgbà kó dògbó kó wọ́n sì báwọn gbé bùgbé ìyọnu. ọdọọdún ni láṣọ lógúnlógún ọdọọdún ni pèrèkú so lọ́gbọ̀nlọ́gbọ̀n. ọdọọdún lè wí abíyáyá sàdọ́ta kó lékún lówó lọ́mọ níre. torí àríyáyá àtìyá àríyáyá àtìyá. iná ní sàyà anákọ̀mọ́ráyọ́fẹ́ àyà ṣe tiẹ̀. ìyàwó kérébé tí ojú àgbà adé afọlọ́dún ọlọ́dún pẹran tiẹ̀ ọlọ́dún fi jẹ́. ìyàwó kérébé tí ojú àgbà adífá fọlọ́rò olóró pẹran tiẹ̀ olóró kúta. ìyàwó kérébé tí ojú àgbà ládífá fàṣẹ èyí sàmọ́dún nìkan ló pẹran tiẹ̀ ló pin kálẹ̀ ọdọọdún làwọn tọrọ. alẹ́ ọ̀bálẹ̀ òrọ̀ yìí fò. ọmọkùnrin arẹwà yìí lọ́lá Olódùmarè ò ní tètè kú kó lè máa ròyìn iṣẹ́ rere Olúwa. akínmọ́tò ó kú àwọn oníṣẹ́lá ẹlẹgbẹ̀rún ọdún láyé ó lékún lówó lọ́mọ níre. Alhaji Moruf Adisa ọmọ Sókúnmi náà ló ń fẹ́ yìí dúpẹ́ ọmọ aláṣẹ ló kọ́ tèmi. bàbá yín tí ò ní bèjì ó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.